wáyà mo máa ń ṣe ọkọ ló ṣẹlẹ̀ ní pé issue ele tó ṣẹlẹ̀ wáyà lélẹ̀ sim transaction ọ̀nà wọn máa pè sim transaction so sim transaction lélẹ̀ local wáyà ni any alert sim tí bá ti rí tó bá ń lo bank máa ṣiṣẹ́ lórí ẹ̀ máa yọ lórí ẹ̀ máa withdraw máa tún ṣàlàyé fún mi sìn tó bá jẹ́ pé wọ́n mú síìmù fún mi sìn bí ẹni alert sim pé wọ́n á tẹ kóòdù yẹn *425 *100# tó show bank tẹ́ni ẹ̀ ń lò so tó bá jẹ́ access bank ló show tó bá access bank ẹ̀ ń sìn máa dá *901 *00# ó máa show account balance ẹni so tó bá show account balance yẹn tí bá fẹ́ reset pin yẹn ó máa béèrè account number ẹni yẹn àti date of birth ẹni yẹn tó bá béèrè méjèèjì báwo ló ṣe máa mọ̀ ó ti account number yẹn wọ́n máa ń save sórí contact àwọn máa ń save sórí contact àwọn máa tẹ́kọ̀ọ́ kì í save sórí contact so tó bá rí account number yẹn lórí contact ẹni yẹn BVN yẹn máa fi wá gbé details ẹ̀ jáde báwo ló ṣe máa gbé jáde *565 *0# so tó bá gbé jáde báyẹn máa register tó bá register bank ẹni yẹn máa ṣe transfer. máa change pin o máa fi register tó bá di change date of birth yẹn date of birth wọn kì í change ẹ tó bá di date of birth ó máa bẹ̀rẹ̀ yes exactly account number àti date of birth ó máa ní kí n create pin máa create pin máa ṣe transfer mo ṣe máa ṣe ní tó bá sọ ó làkàtà ní nǹkan ìgbà mi wà tẹ́ pé àwọn account tó bá gbé salary account ni máa fi yáwó máa fi loan bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni tó bá gbé salary tó bá gbé kò sówó ń bẹ̀ tó bá gbé salary account ni máa fi loan. kí ni maximum owó tó lè fi gbà lóun. àwọn mi wà tẹ́ pé 15,000 àwọn mi wà tẹ́ pé 20,000 àwọn mi wà tẹ́ pé 5,000 bóyá jẹ́ ní ẹ̀ sà. so tó bá rí sim ẹni yẹn ló lè fi ṣiṣẹ́ àbí. bẹ́ẹ̀ ni sà. you cannot just operate with any other sim. except sim tó bá ń gbà láti bẹ́ẹ̀ ni. ok sim tẹ́ni ọba ti ń gbà láti o lè wọlé sí àkáǹtì ẹni yẹn. bẹ́ẹ̀ ni. no matter bí kiri kóòdù ẹ ṣe le tó. máa ṣe mo ti ṣe gan nígbà wọ́n rí mo ti ṣe wọ́n rí. o ti demonstrate. bẹ́ẹ̀ni. so tí n bá fẹ́ ní fóònù mo fi ń gbà láti báyìí. mo lè bẹ́ẹ̀ni. ibo lówó máa transfer owó yẹn sí. máa ṣe account no traces account sa. máa ṣe no traces account sa. no trace account. no traces account azar. bẹ́ẹ̀ni sa. ra account wo ni no trace account. máa ń lo BVN pé nísìnyí ká ní pé lè ní BVN sìn kọ́ pé àmọ́ra rí ló bí a ti fún mi sim kan tẹ́lẹ̀ so sim ẹni yẹn sìn tí bá ti wo sim ẹni bá ti rí BVN bẹ́ẹ̀ so BVN ẹni yẹn máa fi ṣí àkáǹtì mi tí bá ṣe ẹ̀mọ̀ pé tí bá ti push owó yẹn síbẹ̀ tí bá trace àkáǹtì ẹ̀mọ̀ pé èmi àti ẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ ni báńkì máa wá lọ bóyá jẹ́ ní ẹ̀sà no trace account kò wọ́n pé wọ́n èmi kò ṣe BVN tèmi lèmi lò details ti tiẹ̀ details ti dé bọ́ báwo lè ṣe gbówó ẹ̀ jáde lákàntì ẹ̀. ṣé ilé tí mo ṣe yìí mo ti ṣàlàyé fún wọn pé account number bẹ́ẹ̀ ni sà. náà tó bá lo sim ẹ̀ kò lè má jẹ́ sim ẹ̀ gan kíkan rí BVN. o kàn rí BVN so rárá BVN sir BVN máa fi register account tó bá ti rẹ́ fi ọwọ́ gbé details ẹ̀ sórí títí ẹ̀ BVN náà ni BVN mo lè ṣe é sí kẹ́yìn gan rí o lè pàtìsẹ̀ mo lè ṣe é sí kẹ́yìn rí any sim at all tí ò ní BVN tí ò ní BVN máa ṣe é máa rí account ọ̀dẹ̀ máa send ẹ̀ nísinsìnyí. okay.